Yes, the people you see here today, 17th day of January 2022, are people affected by the recent invasion of unknown people to our farm settlements. When we are coming, we thought that we were coming to meet very few people. But we were surprised when we came here to see this mammoth crowd as people who were affected by this problem in our place. These people you see here left their homes in the farm settlements. And we are staying with people now in various villages as displaced people. And they are not getting any help from anywhere. Some of them have stayed up to 2 weeks outside their homes, waiting for the situation to calm down so that they could go back to their homes. They have no means of feeding themselves now, no clothes to change, because they ran away from their homes just to save their lives. So we appeal to churches, to our government, to come to our aid, so that these people here can have something to eat and to take care of themselves. Ilé ọ̀zọ́ ayàlàyọ́ dàmì pẹ̀lú police tó lẹ́nu làyọ́ bò ubùgbò káyì láti tẹ́gù. Ubùgbò káyì láti tẹ́gù. Lẹ́hẹ́ ìlànà lẹ́nu. Lọ́wọ́ náà yẹ́ láti tẹ́gù. Lẹ́hẹ́ àgbà àmà bọ̀bù yẹ́ làwọ́ èdè húhú bọ̀bù lódò. Kámúrù náà yẹ́ làbà bọ̀. Fún gbogbo oge láti tẹ ẹnu láìpẹ ọta. Kéde amọ́lẹ̀ ndó tẹ̀lé àtàmọ́lẹ̀ ìhẹ́ làbẹ́ ọ̀tọ̀. Olè hàdà. Ọlọ́ òwèrè gọ́ọ̀mẹ̀ntì ti gbá mọ̀ ọ̀tọ̀. Ayé lè kúkú ló gbọ́ ọ̀tọ̀. Bẹ̀kọ́ bẹ̀rẹ̀ yẹ kò ní kò lóbi. Bí ẹ yẹ kò ní kò lóbi òbí. Lọ́ọ̀ bò ayé láàpá. Oye ìlú dábàá lẹ́yìn kọ́ ọ̀sán. Tọ́lẹ́ bẹ́ ìgè àyè ìyá ta. Ó ń gbọ́lẹ̀ kó jẹ́ John Government. Owó ilé ẹ̀dá kò jẹ́ ọmọ ìdúkú náà sọ. Ṣé o ní oge? Dábàá lẹ́yìn kò tẹ̀lé pẹ̀lú. Yé wèlé kó o ní à. Ihe ó wò dé ló bí yàgà àárọ̀ ọ̀rọ̀. Lọ́ọ̀bù náà wò tó ọ̀há ni ìyá ni. Mà yí ṣe kú gbogbo tó ní ta. Ayé gblẹ̀ ọ̀bọ̀lẹ̀gblẹ̀ ọba ayé kakuti. Wọ́n kọ́ ti bẹ́tọ̀ lóògùn lóògùn yẹn ti aṣí bíkọ dúdú wọn léèrè ìdì. Ọ̀bùn lóògùn dé láyé nìyẹn yìí. Gbalẹ̀ ẹ̀dùn kò ká ayé lẹ̀ ní ayé dàgbà. Ẹ̀yí wẹ̀rẹ̀ yẹ́ ká yí wò dé gbòó. Ayé lè kéré jì. Bẹ́ẹ̀ àkàyé bá lọ sí wọ́n. Ruo bẹ́ẹ̀ kò ní ipò látàlẹ́. Iwọ ìrúlé lè kùsùn ọ̀dọ̀ pàṣẹ ìrọ̀ ọ̀gbà alàlájì. Lòmùrẹ́ ayé gbọ̀gbù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ayé lè ní epo bẹ́ẹ̀ lẹ́gò. Ayé lè ké lèzílùlọ̀ lèzílùlọ̀. Ọ̀gbìn lè ṣìṣì lọ́gbìn lèzílùlọ̀ lèzílùlọ̀. Ayé lè yé òdúlé ilẹ̀ 1 million naira. We are very grateful to our governor, the executive governor of Enugu State, for what he has done immediately in regard of this problem. He has taken care of the security situations now. The soldiers are already there, but the people are not yet allowed to go back.
because of what they are sensing that the people might come to attack again. The governor has also provided instruments for the neighborhood watch in our area to operate very well. He bought a Sienna bus for us, bought 6 motorcycles, provided us with some weapons that the neighborhood watch would use. So the governor has done much, though we're still expecting that he will respond to the welfare of these people you see here today. So we appeal to everyone to come to our aid so that we're able to take care of the people you see here. The few things we got here, we're going to share to them so that they will have something to start living on. Praying that very soon they will return to their homes. So thank you for coming here today with us to see our people who are displaced from their places of living. God bless you. Thank you.